gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ òyìnbó ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, mama sayimbo mbi. Kamari, mama sayimbo. Kamari, mama sayimbo mbi. Kamari, mama sayimbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Maso Oyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí o ó tún bọ́kọ̀ dé látọ̀dọ̀ àwọn Remimatics ọkọ̀ ní o mo mọ orí ọkọ̀ tẹ́ gbé wa o eléyìí náà arakún láṣọ gbági o. Irú ọkọ̀ wo ni? Bọ́gínì. Ṣé kò ń ṣe kẹ̀kẹ́? Ṣọ́kọ̀ ni kẹ̀kẹ́ ni. Ẹlẹ́sẹ̀ mẹ́ta. Bá mi yọ yá yẹn. Ẹlẹ́sẹ̀ mẹ́ta ni. Yá yẹn. Àti ìbẹ̀rẹ̀ wo ni yá ta ló sọ yá? Ẹyin lẹ ó dáa mo fi yá ìyá ẹ méjì yẹn lẹ èyí lè tẹ̀sẹ̀ sọ ni mo mú. Èwo ni ẹja tún bẹ̀rẹ̀ náà? Bá mi yọ náà yẹn. Irọ́ ẹja tún bẹ̀rẹ̀. Ẹja tún bẹ̀rẹ̀. Ẹja tún bẹ̀rẹ̀. Ẹjọ́ tí mo ti bẹ̀rẹ̀ ẹja tún bẹ̀rẹ̀ ẹyí fi mí rẹ́rìn. Owó ṣe kìsì náà. Tẹ́ bá fẹ́ kọrin eléyìí ó ti sọ̀rí o. Ẹja tún bẹ̀rẹ̀. Bá mi kọ ẹyọ kan padà. Ojú ọgá ẹ ti yàn. Ó máa ṣe o. Ara owó chíkì síbẹ̀ o. Ọ̀nà. Gbogbo ọ̀nà jẹ́ wá fi gba gbogbo ẹ̀ lẹ́ máa wá ń bí. Ọkọ̀ ti lọ bá mi pọ̀ ọkọ̀ rẹ̀ ó ṣe. Mi tún lọ́kọ̀ mọ̀. Ó ṣe irú ọkọ̀ wo ni? Bá mi yọ bọ̀ tiẹ̀. Ẹ dúró. Mi sọ̀rọ̀ mi sọ. Ṣé mo ní máa lọ lé báyìí? Ẹni sọ̀rọ̀ owó ṣìkì sí ká má parọ́. Ó dáa. Kí ló dúkù tí ó ṣe? Ká má parọ́. Owó ṣìkì sí rẹ̀. Èyí tẹ́ ṣe yìí ẹ ṣe yìí tán. Kò dáa. Ó dáa. Tẹ́ bá wà ní ẹgbẹ̀rún mẹ́wàá ẹ̀rọ yòókù tẹ́ bá rárá ìyẹn ti lọ tẹ́ bá wà lẹ́gbẹ̀rún mẹ́wàá. Àbí sísì kó máa mú lọ. Ó dáa. Ó dáa. Àwọn tí wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí àwọn tí wọ́n ṣe ọtí trọ́fì wọ́n ní ká fún yín lẹ́bùn náà tàbí àti parí ètò àwa náà lẹ́bùn fún yín o. Skibi kí ló kọ́ yín gangan ìlú mọ̀ọ́ká ni yín gbogbo èèyàn ló mọ Skibi. Yes o. Ẹ dúró irú wàhálà wà nílé ìgbà. Ó dáa kí lórúkọ mi. Orúkọ mi gan ni Elias Abbey Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run dẹ̀ jẹ̀dá lọ. Bẹ́ẹ̀ni. Ọlọ́run jẹ̀dá lọ. Ó jẹ̀dá lọ lóòótọ́. Tí àwọn èèyàn mọ̀ sí Skibi. Skibi 2. Mélòó ló tún kù? Ẹ máa kà lọ. Ó sì kì í sí rẹ̀. Ẹ̀yin náà máa dáka. Ó dáa. Ìgbà tó Ọlọ́run ṣẹ̀dá ó ti mọ ohun tá a máa dà láàyè o. Bẹ́ẹ̀ni. Àwọn ẹnìkan ń bẹ olórí ni wọ́n máa yà. Àwọn ẹlòmíì wọ́n á tún jọ́ ọmọ lẹ́yìn fún. Bá ṣe jọ́ ọmọ lẹ́yìn wọ́n á tún máa gbádùn o. Kódà wọ́n á gbádùn jọ lórí ibòmí lọ. Gbogbo ọmọ tó lóyà lójọ Skibi. Ta ló kọ yẹn? Màlá. Àbẹ́yìn lẹ dálẹ̀. Màlá. Màlá. Ẹ mọ Màlá. Mo mọ Màlá. Ta ni Màlá? Ìkà ni. Hallelujah. Ó yẹ pé pọ̀. Màlá. Màláìkà.
ó dà báyìí fún Skibi ní ìbéèrè àkọ́kọ́ káwọn mi tó máa bàjá ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún téèyàn bá ṣọmọ nínàkúnà owó sì kì í síbẹ̀ téèyàn bá fẹ́ di olórin ìlú mọ̀ọ́ká bíi Skibi eléyìí ó bẹ̀rẹ̀. tí wọ́n bá sọ wípé Kí náà sọ? ènìyàn ń sọ òyìnbó bíi ọ̀pẹ́ẹ̀rẹ̀ kí ni ọ̀pẹ́ẹ̀rẹ̀ ṣé mo pè dáadáa ẹ mọ̀ nìyẹn. ọ̀pẹ́ẹ̀rẹ̀ ń pé yàn ń sọ òyìnbó bí ẹni tí ò gbóyìn bí ẹni tí ò gbọ́ àbí ó túmọ̀ sí pé mi ò ní kẹsàn túmọ̀ o. ìtumọ̀ ẹ̀ ní ìtumọ̀ ọ̀pẹ́ẹ̀rẹ̀ ni wọ́n ní kí ni ọ̀pẹ́ẹ̀rẹ̀ ń fẹ́ sọ ohun tí ọ̀pẹ́ẹ̀rẹ̀ jẹ́. bẹ́ẹ̀ ni ọ̀pẹ́ẹ̀rẹ̀ ni tó bá níyàn ń sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀ nígbà tí bí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kí wọ́n sọ nǹkan ó kàn ń sọ òyìnbó ni tí bá fẹ́ sọ pé ẹ máa wo ọ̀gbẹ́ni tó ń sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀ ó kàn da òyìnbó lulẹ̀ òun ni. Kí wàá lọ̀pẹ́ẹ̀rẹ̀. òun ni mo sọ fún yín yẹn bí wọ́n ṣe lè lò ó bí wọ́n ṣe lè lò ó ni bí wọ́n bá ṣe fẹ́ lò ó. Kí ni òun gangan ló ọ̀pẹ́ẹ̀rẹ̀? ṣe kókó ọ̀pẹ́ẹ̀rẹ̀ nìyẹn mo lò ó nínú gbólóhùn. bẹ́ẹ̀ ni. Kí wàá ní ọ̀pẹ́ẹ̀rẹ̀ gangan? Èèyàn lè sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀. Kí ni ọ̀pẹ́ẹ̀rẹ̀? Kí ni nǹkan tó ń jẹ́ ọ̀pẹ́ẹ̀rẹ̀? ẹ ṣàánú mi. ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọ̀pẹ́ẹ̀rẹ̀ yìí. Ṣé ẹ mọ nǹkan tó pẹ̀lú nígbà míì ìgboyà tẹ́ fi ń sọ? Yorùbá ò kì í jẹ́ kéèyàn ọpẹ́ wà nú ẹ̀. ọpẹ́. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ mi. ọpẹ́ lọ́pẹ́ rẹ ọpẹ́ rẹ nìyẹn. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ọpẹ́ rẹ. ọpẹ́ ó nìyẹn. Bíi màlá tó ní ìkà òun ni màláìkà. ó ti yé yín. Ayọ̀. Èwo lẹ fẹ́ yọ yẹn. Ìbéèrè yẹn ni ẹyẹ lọ́pẹ́ rẹ̀. But ẹ mọ̀ pé ẹ lè sọ ẹdúró náà ọ̀pẹ́ rẹ̀ yìí ẹ lè sọ fún mi pé ẹyẹ sọ òyìnbó náà. Eléyàn sọ òyìnbó ẹni sùúrù. ẹdúró eléyàn sọ òyìnbó bíi kí lẹ tún ṣe yìí báyìí tó rọ lọ méjì lọ parẹ́ o. Kí ló dé. Yes now. Ta ló sọ. But àti now. Èmi kẹ̀ èmi Alamu mi ò wí bẹ́ẹ̀. Ẹ dá padà ẹyọ kan ní kẹ́ yọ ẹ lè yọ méjì. Ẹ dá ẹyọ kan padà síbẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọpẹ́ rẹ̀. Ọpẹ́ rẹ̀. Ọpẹ́ rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Bọ̀ ìyẹn ẹ dúró mò ń bọ̀ náà. But ẹ yọnu nǹkan tẹ́ ti yọ tẹ́lẹ̀ kí wàhálà wà nílé ìgbà. Ká yọnu nǹkan tẹ́ ti yọ tẹ́lẹ̀. Méjì lè yọ lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀kan. Òyìnbó méjì tẹ́ sọ bí ọpẹ́ rẹ̀ náà la fi yọ. Mo sọ òyìnbó bí ọpẹ́ rẹ̀. So ṣé bá mi yọ sóò yẹn. Mo gbé ṣé yẹn lè sọ òyìnbó ni. Rárá wọ́n ń ṣe àfiwé. Ó dáa ẹ jẹ́ a máa bá ká lọ. Ẹ mú kejì wá. Ẹ ti powó rẹ tán. Ẹni sùúrù. Ìkejì láwà. Báwo mo ṣe débí. Ọkọ mi báwo mo ṣe débí náà ọkọ. Ẹ máa gbà mí ẹ rọra rẹ́rìn o wọ́n má tún ní èèyàn ti rẹ́rìn ní òyìnbó. Jọba mi wá omi. Yàtọ̀ sí ẹ̀fọn kí ni Yorùbá ń pè ní. Mosquito. Yọ̀mùyọ̀mù. Ìgbéraga dé. Yàtọ̀ sí ìgbálẹ̀ kí tún ni ọ̀rọ̀ mìíràn fún broom. Ẹ̀dẹ̀jọ́ bábí ẹ̀dẹ̀jọ́ ẹjọ́ wọn lánú bí o. Kí tún ni. Kí tún ni ọ̀rọ̀ mìíràn fún ìgbálẹ̀. Ó mà ṣe o. Kí ni. Mo ń gbà ni. Ẹ ń gbálẹ̀ yẹn. Mo ń
mo ń wo ni pé ìgbálẹ̀. Di màláìkà màlá tó ní ìkà ìnulẹ̀ ńkọ́. mop nìyẹn. Melody ni ẹ bá ti lọ. Melody ẹ pẹ̀lẹ́ o dáre. Kí ló sún mi débi? Ọkọ mi báwo mo ṣe débi náà. Èmi bá òwe Yorùbá 10 láàrin ìṣẹ́jú 2. Ìgbálẹ̀ yẹn bẹ́ẹ̀ ni ọwọ̀ ni. Mo dẹ̀ mọ̀ o. Ọwọ̀ ṣé o ti yọ ọwọ̀ ni ìgbálẹ̀ àbí ọwọ̀ ẹ mọ̀. Wọ́n ní pòwe 3. Ìyẹn ni mo fẹ́ fi mọ̀ pé ó wà ń bí ẹ ti sùn. Ó dáa. Kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wàrú ọwọ́ ìkànnù. Láàrin ìṣẹ́jú 2 ni o. Àgbáyé wà lọ́jà. Kórí ọmọ tuntun ó wọ́. 2 nù. Àrígini wọ́jà. Ṣé òwe nìyẹn? Òwe ni o. Níbo? Nílẹ̀ Yorùbá. Ẹ pọ̀ fún. Ó yá 2 òkú 8. Wọ́n ní kinní kan ò máa rẹ̀ lágbà. Kò máa rẹ̀ lágbà. Kí ni? Èyí tẹ́ wí yẹn. Àrọ̀ mọ́. Dúró. Adìyẹ funfun. Bá mi nọmọ mi. Kò dénú ọlọ́mọ. Ó di mẹ́rin nìyẹn. Adìyẹ funfun. O mọ́ra ẹ̀ lágbà wọn ni mo fún yín lẹ́ẹ̀kan 4 ṣe ni. Ó yá. Ó gba àròjinlẹ̀. Mo ro àròjinlẹ̀ kọ́. Àròjinlẹ̀ arúgbó boys ni. Ó yá. Ta làwọn? Odi ni wọ́n. Ó yá ẹ fún wọn lẹ́yọ̀ kan. Yíyẹnu. Gbogbo ẹ mo mọ mi kò lè rántí báyìí ni. Yíyẹni ó di 5. Rashidi. Yẹkini. Bí Kúnlé ò bá pa ní tòde ò lè pa ní. Ó di 5. Wọ́n ti 6 bẹ́ẹ̀ o. 6 ni o, ẹ ti ń dínkù. Ó di 6. Ó yá. Kí ni? Ẹ̀mùgẹ́ Abíọ́lá. Fún mi níwájú kí n parí ẹ̀ má sọ tán. Kò ní ké gúgú bá jẹ gúgú. Wà ní kí ẹ̀yọ̀ kó má nà níyàn. Àṣà àwọn ọmọ Ìgbò ni mo kó tira. Ó yá ẹ fún wọn. Mo fún yín láǹfààní kẹ́ fún wọn ní 2 sí. Orin yín wá níbí ìlú ẹ ti wá ṣe rọ́bìṣì. Tó bá yẹ ta ẹ máa lẹ́nu èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. 15. Ó yá ní òwe kankan mọ́. Ó máa ṣe o. Àwọn tí mo mú wá bí lọ́kọ́ bá mi. Ó dá ẹ fún mi nìkan lẹ́yìn bẹ́ẹ̀. Bí Kúnlé ò pàdé. Tòde ò lè parí mo ti sọ. Ẹ ti sọ? Mo ti sọ. Ó dáa. A kì í dorí olórí. À dorí olórí. Ẹ fún mi lẹ́yìn bẹ́ẹ̀ yẹn mo fún àǹfààní ni. A kì í dorí olórí kí àwọn òdìdé tẹni lọ. Tí bá gbé ìgbájú fún ẹ bẹ́ẹ̀ wọ́n wá parí ẹ̀ sìn. Ṣé òun ló ń parí ẹ̀? Ẹ fún mi nìkan bẹ́ẹ̀. So. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ dá mi lóhùn jàre, ẹ ṣáà máa ń parọ́ ń bì. Nǹkan tán ti sọ. Tó ti wọ́ láti gbà o. Torí ọmọ tuntun wọ́ dànù. Lánàá. Àná ni owó yẹn lè ṣiṣẹ́. Ànọ́dà lẹ́fẹ́ sọ yẹn. Òun dà, ànọ́dà. Òun dà. Ọpọlọ wà lórí. Àbí orí. Ànọ́dà. Ẹ bá mú béèrè ìmíràn, màá ti parí eléyìí.
dẹ́gbà. a ti parí ẹ̀ náà mẹ́sàn-án kọ́ Bámi nìyẹn yọ náà yẹn. mẹ́sàn-án nìyẹn Náà tẹ sọ yẹn. èmi mo mi sọ bẹ́ẹ̀ Ẹ sọ. no mo ní àti Ó dà àti no yẹn. Fi no yẹn sí. Fi no yẹn sí náà. ó dà Bàbá mi. ẹ fún mi Bàbá mi. mi ò fẹ́ gbọ́ pé owó yẹn kì í síbi kankan kò kì í síbẹ̀ kankan o. Bàbá mi. Téèyàn bá ń ṣọmọ nínú onínàkúnà lè mi o kò lè eléyìí ò lè ṣiṣẹ́ o ẹ fún mi ní ìbéèrè tó tún wà ń bẹ̀. Ẹ ní sùúrù, kí lẹ lò fún mi? kí ni ìyàtọ̀ láàárín àwọn ọ̀rọ̀ wọ̀nyí ẹ̀wọ̀n àti àwọn ẹ̀wọ̀n ni tó bá rányàn lọ nínú túbú ẹ̀wọ̀n nìyẹn àbí mo parọ́ ni ẹni tó fi sínú túbú núbo ló wà inú ẹ̀wọ̀n ló wà Kí wá ní ẹ̀wọ̀n? òun láti sọ yìí Rárá. àà Prison. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ mo fún yín ẹ bá mi yọ èyí tó sọ yẹn yọmbo èmi kẹsẹ gbọ́ lẹ́nu anybody gbọ́ ọkọ tó Anybody yẹn. 5B 5 bá mi kọ gbèsè wọn. no No. irú wàhálà ò lè lè 5 àbí? irọ́ jàre Ó yá. No. 5. irọ́ sẹ́ kò ta ló sọ gbogbo yẹn tẹ́ ń sọ yìí Ẹni àti bọ́dì. Ó kù bọ́dì. kò sí wàhálà Ó sì kì í sí. Kéèyàn bá ń sáré kó máa tẹ̀. Tó bá tẹ́, ó máa sáré kó máa kù. Orílẹ̀-èdè gan jẹ gbèsè. ẹ̀wọ̀n tá à ń sọ lọ Ẹ̀wọ̀n ní kíni? ẹni tí wọ́n bá fi sínú túbú òun ló lọ sẹ́wọ̀n Ẹ̀wọ̀n gangan ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n ń kó sí tí n bá wá ní ọgbà ẹ̀wọ̀n. wọ́n rán ọ lọ sẹ́wọ̀n Wọ́n rán lọ sí ọgbà ẹ̀wọ̀n. ṣé mo lè ní wọ́n rán lọ sẹ́wọ̀n Àṣìsọ ẹ fẹ́ yí mọ́ mi lọ́wọ́ ni ní òyì. Àwọn èèyàn máa ń sọ pé wọ́n rán lọ sẹ́wọ̀n ṣùgbọ́n nǹkan tó ń jẹ́ ẹ̀wọ̀n ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó ń kó sọ tó fi ń di pańpẹ́ síyàn lọ́wọ́ òun yẹn gangan ní ẹ̀wọ̀n ṣùgbọ́n nítorí ẹ̀wọ̀n pọ̀ sínú ọgbà tí ẹ̀wọ̀n wà la fi wá ń pè ní ọgbà ẹ̀wọ̀n. Tó bá ní wọ́n rán lọ sẹ́wọ̀n ìyẹn ni wípé wọ́n rán lọ sí ìdè ṣùgbọ́n wọ́n rán lọ sọ́gbà ẹ̀wọ̀n ìyẹn ni wípé wọ́n rán lọ sí ibi tí túbú wà. ọ̀dà àwọn bí kéèyàn wọn nǹkan fún àwọn èèyàn àwọn ní nǹkan tá wọn fáwọn èèyàn ṣé kò sọ̀rọ̀ nù yẹn Kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Kí náà fi àwọn ní ohun tó fi ń wọn nǹkan ohun tó fi ń ṣe kí ni ojúlọ́rọ̀ wà jàre. ohun tó fi ń ṣe kí ni Tó bá wọ́n ti kó láyà jẹ ó mà ṣe o fọ́ yàrá mi wọ́n ṣe àwọn náà fi ń mẹ́ja wọ́n fi ń pẹja. káì àwọn ló fi ń mẹ́ja net. àwọn kí ni mo tún lè fi ṣe láì fi mẹ́ja náà n fẹ́ mú yín sọ́wọ́ kí ni wọ́n tún lè fi àwọn ṣe tó bá fi mẹ́ja ó súnmọ́ apẹ̀rẹ̀ àbí. ẹ mọ kí lárákùnrin yìí kọ̀ ń bẹ̀ yẹn. bẹ́ẹ̀ ni orí àwọn nìyẹn náà. àwọn ni wọ́n ní ó gba sáwọn net àwọn. ok ẹ bá mú béèrè ok yẹn lọ́wọ́ tẹ̀kọ̀ yẹn. ẹ bá mi mú. parí òwe Yorùbá yìí parí òwe Yorùbá yìí iṣẹ́ ẹni sùúrù tó ṣe. Skibi wá dégú parí òwe Yorùbá yìí. parí òwe Yorùbá yìí iṣẹ́
tó ṣe ọmọ lógún ọdún. ìṣẹ́ tó ṣẹ́ ọmọ lógún ọdún. ìyà tó jẹ ọmọ lọ́gbọ̀n oṣù. ìparí ẹ̀ nìyẹn. èyí tó ṣẹ́ ọmọ fógún ọdún. ìṣẹ́ tó jẹ́ ọmọ lọ́gbọ̀n ọdún ìyà tó jẹ́ ọmọ lọ́gbọ̀n oṣù. ẹ̀kọ́ nìyẹn jálẹ̀. mo fẹ́ jó ni ẹ̀kọ́ mo fẹ́ jó ni. ẹ̀jẹ̀ ojo ẹ̀jẹ̀ ojo ìyẹ́kọ́ ni mo jẹ́ ẹ̀jẹ̀ ojo ìyá tó jẹ́ ọmọ lọ́gbọ̀n síbi òjò látàdọ̀ ẹ̀jẹ̀ ojo ẹ̀jẹ̀ ojo ẹ̀jẹ̀ ojo síbi òjò látàdọ̀ ẹ̀jẹ̀ ojo. ó yá ìṣẹ́ tó jẹ́ ọmọ lógún ọdún ìyà tó jẹ́ ọmọ lọ́gbọ̀n oṣù. bí ò bá pani. bí ò bá pọmọ. á dẹ̀yìn lẹ́yìn ọmọ. ìṣẹ́ tó ṣe ọmọ lógún ọdún. tó ṣe títí tí ò bá rí pa. á dẹ̀yìn á ní eléyìí gíràn o. Ọlọ́run. iṣẹ́ mi dẹ̀ kàlá kò ní dẹ̀yìn o. ẹlòmíì báyìí ẹ rò pé àfiṣe ni. ibi tí ó romance yẹn. irú wàhálà ò wá kúra mi sílé rí báyìí. mo ní mo fẹ́ ṣe ohun tẹ́nì kọ̀ọ̀kan ò ṣe rí. wọ́n lójú màálù tẹ́nì kọ̀ọ̀kan ò rí rí. ó dẹ̀ fẹ́ lùlù tẹ́nì kọ̀ọ̀kan ò rí. kí ni Yorùbá wọ́n láyé màjò bíi pé wọ́n ò jórí. mo ní mo fẹ́ jìyà tẹ́nì kọ̀ọ̀kan ò bá jẹ́ rí. àníṣe mo má jèrè tẹ́nì kọ̀ọ̀kan ò jẹ́ rí. mo lẹ́nu gan-an. mo lẹ́nu o mo lẹ́nu bí. mo lẹ́nu kí tó débi o. mo ní lórí Yorùbá yìí mo dángájá. ẹ̀dá náà ni ká lò bẹ́ẹ̀ ṣe ń lò ẹ̀dáńgá jíà ẹ wá jìyà. ẹ ń lo nǹkan bíi pẹ̀lú mo ye dira tó. ẹ pẹ̀lẹ́ o. wọ́n ń lo nǹkan kò sí nǹkan tó fẹ́ sọ fún mi. olótù ó dà pé olótù tún létí ro. ọba ti ṣe báyìí mo kàn máa sọ ohun tí ò jẹ́ ń sọ. ó yá máa sọ ìbò tí mo dẹ̀ wà ní máa sọ ìbò bí ọ̀pẹ rẹ̀. ó dùn mí bí ọ. so wọ́n ní kí ni so yẹ. ṣẹ́rí àti kò falẹ̀. Ifá ti ṣe. kí ni Yorùbá ń pè ní ìpẹ́rẹ̀? dòmíre ìpẹ́rẹ̀. ṣé mo pè dáadáa? òun mo bá yín pè dáadáa yẹn. ìpẹ́rẹ̀. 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 ṣé mọ̀? mo ń rò dáadáa ni. ṣé mọ̀? ẹ mọ̀? ẹ pẹ̀lẹ́ o. má ṣe o. mo ń bọ̀. ẹ mọ̀. ìgbín kékèké. báwo mo ṣe wá fẹ́ mọ̀ yẹn? ìgbín lọ́nlọ́n ìgbín ti wà ó ti jẹ́ ìgbín already kílẹ̀ tí. ìgbín already yẹn. wàhálà máa dé o. ó dà ìbéèrè ke ló la wà báyìí. ìpèrè. ó kù mẹ́ta. ó dà ẹ jẹ́ n gbìyànjú èyí tó kù. ẹ pẹ̀lẹ́. kí ló dé? kí ni mò ń rò ní? kí ni Yorùbá ń pè ní ṣóyìnbó rè? rárá o Yorùbá ni. ẹ pè. ẹ̀yin ẹ pè. ṣé Yorùbá ni lóòótọ́? àyè lè jọ. jagain. irọ́ ni o. jagain mi ò gbọ́ nǹkan bẹ́ẹ̀ rí. gain. bó ṣe dúlé ti yín yẹn
àwọn tó bá yín wá ló máa. Jagain. Jagain. Jagaban. Jagain. Jagaban. Ó dùn bí Jagaban. Ó dùn bí ẹ bẹ́ẹ̀ ni. Jaga. Ìjàgà tí ń dáná rú. Ayé bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣàfẹ́ kí n wí sí lọ́wọ́. Ó yá ìgbé fún mi jẹ. Èwo ni Jagain? Jagain yìí ṣé kò ń ṣe àrọ́múpè? Èwo náà ránmúpè? Ǹjẹ́ ààrẹ ni tí kí ló sọ sísì? Ìjàgàn. Ṣé ní àpapọ̀ ni? Ní àpè. Ìjàgàn. Ẹ bá ti sọ bẹ́ẹ̀. Ló dáa. Ó yẹ kí yẹn kó lè jẹ́ kó lúwa ẹ tètè mọ̀. Kó lè ìjà Ìjàgàn. Ẹ pé lẹ́ẹ̀kan sí. Jagain. Ìjàgàn. Ọ̀rọ̀ ìjà ni. Kò bá jà wá rárá. Bá mi fi sí. Kò bá jà wá. Bá mi fi sí gbèsè. Ṣòkòtò mọ́dì. Irú ọ̀rọ̀ bí mo ń bá lọ o. Ṣòkòtò mọ́dì ni o. Kí ni gbogbo pálapàla yìí? Ẹ̀yà ọsàn kan ni bíi lemon. Má ṣe o. No ṣe o. Ó dá. Lẹ́yìn ilé ìhun kẹyọ kan. Kí ni Yorùbá ń pè ní èrí? Ṣé mo gbà? Èrí tí èrí ni. Ìrì ni kí ni? Èyí tí mo sọ yẹn. Èrí. Èrí kọ́ ni èyí tí máa ń. Ìrì. Ṣé mo gbà? Ìrì. Ìrì ọ̀run sẹ. Ògo. Ìrì ọ̀run sẹ. Ìrì ni. Ó yàtọ̀ sí. Ẹ bá mi pe eléyìí. Ẹ̀yin ti pè lẹ́ẹ̀kan. Ṣé mo gbà? Mo fẹ́ mọ̀ bóyá nǹkan tí èrí. Mi tiẹ̀ lè wojú àwọn tí mo mú wá. Yẹ̀yẹ́ náà tù. Tóbi, ìjọba mi tọ́ sójú ọ̀gá yìí. Èrí. Tó bá ní èrí. Tó bá níyàn mú èrí. Àbí? Tó bá ní èrí ló mú. Kí wá lè rí? Ohun mo ti sọ fún yín yẹn. Ní Ó kí sọ túmọ̀ ẹ̀ bí wọ́n ṣe lè lò ni mo. Bá mi fi sí. Ni mo fún yín yẹn. Bá mi fi sí. Tẹ́ bá sẹ́. Èrí ni ẹ wò èrí ń pé kéèyàn sẹ́ èrí. Àyè bẹ́ẹ̀ kọ́. Ẹ máa wo ṣé mo ògì. Èrí ibẹ̀ ni ẹ̀hún náà mo sọ kéèyàn sẹ́ èrí mo ti sọ. Kí wá ní èrí? Ni òun náà sẹ́. Tẹ́ bá sẹ́ ògì ṣé mú àwọn. Èrí inú ẹ̀ òun lè rí. Èrí inú ògì. Kí wá ní sẹ́ èrí. Wọ́n sẹ́ èrí. Kí ló wá ń sẹ́? Ògì náà ń sẹ́. Tó bá ń sẹ́ ògì. Èrí inú ẹ̀. Èrí ni àwọn kinní tó jẹ́ pé kò lọ mọ́ ògì yẹn tí àwa máa ń fún àwọn ẹranko jẹ. Òun ni èrí ni ẹran jẹ. Èrí là ń fún àwọn ẹranko jẹ. A máa ń fẹ́ràn ọba. Èrí nù. Èrí ni. Ti sí. Mo ti gbà. Ìbéèrè tó gbẹ̀yìn. Ó kù kan. Ṣẹlẹ̀ ni ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Gun ẹṣin abónimú. Gun kéèyàn tó bá ní. Gun ẹṣin abónímú. Nǹkan tó ṣe yìí ó ti gẹṣin abónímú. Ó ti ṣe jura ẹ lọ ni. Ó ti ṣe tó bá níyàn ṣe jura ẹ lọ. Ó lè ṣe jura ẹ lọ sísì náà àbí. Bẹ́ẹ̀ni
ó fara ìwé wu. bẹ́ẹ̀ ni. Wọ́n ní bó ṣe wà ẹ́. ó ti gun ẹṣin ó ti gun eré kọjá ewé o. ó ti gun kọjá ewé o. bẹ́ẹ̀ ni kí ló tún dé mẹ́yẹn mo tún ti gbà yẹn. torí tẹ bá wà ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tẹ́ jẹ gbèsè ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ̀yin lẹ máa fún wa lọ́kọ̀ torí pé kò tí ì dé ẹgbẹ̀rún. irú ọkọ̀ tí bá wá fún yín ó kù sọ́wọ́ mi mo lè fún yín Tesla. ọmọ ìyá mi jọ jẹ́ kán jẹ gbèsè ẹ jẹ gbèsè kí n jẹ lọ ẹ já sọ pẹ̀lú owó kan tẹ fojú mi rí bí ní lónìí mi lè jẹ gbèsè ju èyí tí mo jẹ yìí lọ. kí ló ṣẹlẹ̀. ẹ ti fojú mi hàn màbò gbogbo nǹkan tẹ ti parẹ́ ní lójú. ẹ ní sùúrù ìgbà ọlẹ ti bẹ̀ sí ń kọrin náà. ilẹ̀ ta sí díẹ̀. àmọ̀ pé ilẹ̀ a ti tó bíi ó ti súnmọ́ ogún ọdún. ṣùgbọ́n èyí tí mo kọ́kọ́ bù síta faraye jẹ. tó ń jẹ. tó ń kó jẹ lọ́tún lósì. ọdún 13 ni. iṣẹ́ lè kọ́ fún wa. mi lè kọ́. ṣe bó rin yín ni. Gẹ̀ẹ́sì ni mo fi kọ́. ẹ kọ́. mi lè kọ́ yín o tẹ bá ní mi tẹ mọ̀ tẹ bá ní mi tẹ fẹ́ kí n kọ́ mo máa kọ́. ó yá ẹ̀kọ́ mi. àwọn èyí tí yóò bá ń bẹnu ẹ̀. ó Elédùà yọ mí nínú. ó yá yọ mí nínú. mo ti mú kan mọ́lẹ̀ èwo lẹ tún fẹ́ ẹ tún bí mí ní mi. ó yẹ kẹ́ máa ṣeré àgbéléwò. ohun mi ṣùgbọ́n bọ̀ tí ẹ. no bọ̀wálé lólóhùn á gbé mi dé débẹ̀. bọ̀wálé o sọ bẹ́ẹ̀ ẹ̀yin ò mọ̀ bọ̀wálé ni. mi ò mọ̀. ó mú sọ pé bọ̀wálé ni ẹ̀jẹ̀ parí ẹ̀ ni. ta ni bọ̀wálé. arákùnrin tó ń ṣe wọ́n tún ya ọkọ̀ síbẹ̀. ọkọ̀ tẹ jẹ wá nìyẹn olúwa ṣeun. àti ìrà lambo àṣírí ṣàǹbò. níbí náà ilẹ̀ kọ́ máa jẹ́ wá lọ́kọ̀. èmi tí mo fẹ́ wá mú tí wọ́n wá kówó lọ mo tún jẹ gbèsè. ọ̀dà nǹkan tẹ bí mi gbẹ̀yìn yẹn máa ronú sí. ṣé ẹ rí i pé wọ́n lè ṣeré àgbéléwò dáadáa eré orí ìtàgé àbí àgbéléwò méjèèjì. kí ni ìyàtọ̀ àgbéléwò àti orí ìtàgé? àgbéléwò ni eléyìí tí ẹ máa tìbọnú ẹ̀rọ amóhùnmáwòrán yín tí ẹ máa wò nílé. orí ìtàgé ni eléyìí tí ẹ lọ sí gbọ̀ngàn kan tó ń ṣe lórí táwọn èèyàn wá wòyàn. ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn. mo mọ̀ pé ẹ lè ṣe méjèèjì ẹ ní okun láti lè ṣe méjèèjì. ẹ̀yin tẹ́ ń gbé eré àgbéléwò jáde. Ọlọ́run fún mi ní àǹfààní àti mọ̀ ọ́ ṣe ni. Olúwa tó sì ní ká máa mọ̀ ọ́ ṣe á máa mọ̀ ọ́ ṣe lọ. kí ló wá dé tẹ́yìn náà wàá máa ṣe eré orí ìtàgé? olùkọ́ lèmi mi ò mọ̀ ọ́ ṣe. ẹ mọ̀ ọ́ ṣe? mi ò mọ̀. mo rí lára yín ẹ mọ̀ ọ́ ṣe. ẹ mọ̀ ọ́ ṣe. tí n bá fẹ́ gbé eré kan kalẹ̀ ń sìn tí n bá fẹ́ kẹ́ wá bá mi ṣe bí Ọdúnládé ń bẹ̀. ẹ dẹ̀ lọ bá Ọdúnládé. irọ́ mi ìlú Ọdúnládé mi sì lè pè é. èmi pè ẹ̀yin ẹ lówó ẹ̀gbọ́n yẹn mọ̀nà ká ṣe bí ẹ kàn sọ pé ẹ̀gbọ́n Ọdúnládé ó yá o wá bá mi ṣeré o wọ́n dẹ̀ níwá ìrẹ̀lẹ̀ tó dáa kò séèyàn náà kì í tẹ̀ kí. mo nífẹ̀ẹ́ wọn. èmi náà máa ń gbádùn rere wọn máa ń wò dáadáa. ẹ bá fẹ́ gbé jáde ẹ lọ bá wọn èmi mi ò méré ṣe. ṣé wàá morin kọ ẹ ń kọrin látàrí. mi ò morin kọ. èwo lẹ wá mọ̀ ṣe. olùkọ́ ní kíkọ́ tí mo máa ń ṣe nìyẹn. Yorùbá láyé mi mélèé ṣàìkọ́ mi ò máa ta àtàdé mi kì í lè máa tata mi ò mọ gíìlà débi kí ilé wa lági ẹlú olówó méjì jù kó dàrú mi ò mọ náà mi ọjọkù kí kọ̀ọ̀kan Yorùbá ìbàjẹ́ jákì. ẹni bẹ ṣe kọ́ tó dùn lẹ́nu ó dá ṣáká ẹ mú orin kọ ẹnu ká gbé wọnú
èmi máa gbọ́ Saidi jìnnà ni. ká gbé yín wọnú etí yẹn ṣáṣá ẹnu ká gbé yín wọnú kí n sọ nìyẹn o kí n sọ èmi máa ká gbé yín wọ bí ta ti ṣiṣẹ́ èmi ò mọ̀ kọ kẹ́ lè bá wa mi ò mú orin kọ bọ́ ẹ mọ̀ bọ́ ti yẹn. irú wàhálà wo lélẹ́yìí gangan tẹ wá kó mi sí láti ilé ó ní ìlérí tí mo ṣe o. mú lórí rẹ ṣẹ o Ọlọ́run ìlérí. àwọn tí mo rí wọn ṣagbátẹrù ètò yìí di àwọn tí wọ́n pọ̀ ti trophy wọ́n ní ká gbé nǹkan tí wọ́n mu ká gbé fún yín aṣọ lélẹ̀ wọ́n ní kẹ́ wọṣọ sára kí n fi. àwọn lórí ká fún yín lélẹ̀ yìí. ọ̀dà àwọn mo dúpẹ́ lọ́wọ́ wọn. wọ́n ní máa rìn ìdọ̀tí kájẹ pákó lè jọ ìdọ̀tí aṣọ ni ká fi sára ká kẹ́ bù sára. kí n fi sọfítò kí n fi sọfítò kí n fi freshito kò ń ṣe òyìnbó jẹ sọfítò sẹ́yìn mọ̀ ni ẹ fọ́ sọfítò wọ́n ní kí n fi yẹn sọfítò. nǹkan tí mo mọ̀ lóbi sto mélòó ta ló borí yẹn under the apple tree níbi tí lóbi tó ti ṣàfẹ́ ẹ mọ̀. ṣé orúkọ arákùnrin yẹn ni Lobito. Shina Peters Lobito disco mélòó. mi ò mọ̀ yẹn o. eléyìí ẹ tún ní kí n tún fi sùn dáadáa. kẹfì rọrí. kí ni ò ń ṣe fún ẹni tó jẹ gbèsè mi lè sùn mi lè rọrùn sùn. eléyìí wọ́n ní kẹ́ bù sọ. ẹ jẹ́ wọ bá ṣe ń sọ̀rọ̀ yìí. tóró ó bá mú. abẹ́rẹ́ rí nǹkan báwo lẹ ṣe wá mọ ìwọ̀n. kéèké mo jẹ́ kẹ́ sọ ni. báwo lẹ ṣe wá mọ. kò gbá. ṣó ṣe rẹ́gí. gbogbo ọ̀ṣọ́ rẹ́gí yóò ṣe tó bá tún jẹ́ tó lórí ayọ̀ sí èdè ìjọba náà rí. àdìmọ̀ràn tọ́tọ́ ní ilé ayé yìí la ṣe ń yọrẹ òdodo. ó wà yíyó mo ti gbàgbé orí yẹn. máa gbé yín wọnú ilé orin. èmi ò mọ orin kọ. ẹ gbúdọ̀ fún wa nìkan bí ó bá ju méjì lọ. báwo ni àdìmọ̀ràn tọ́tọ́ ní ilé ayé yìí la fi ń yọrẹ òdodo Paso. Paso nìyẹn. ọlọ́jọ́ òjọ̀kọ látọwọ́ gbàgbọ́n àwọn tèmi ò fi mí sílẹ̀ nígbà kan. èyí ò kí ń gbórin àwọn Jay-Z ni. àwọn wo. Jay-Z. táwọn jẹ́ bẹ́ẹ̀. Jay-Z ẹ mọ̀ Jay-Z. mi ò mọ̀. ṣé àpàlà ló ń kọ àbí jù. ẹ mọ̀ Michael Jackson. Africa Fuji Michael Jackson original Africa Fuji òbẹ́sẹ̀rẹ̀ nìyẹn òbẹ́sẹ̀rẹ̀ ní. ẹni tó kọ Michael Jackson ti máa ń jó. tó máa ń jó. tó máa ń jó kọrin. èwo. Ọlọ́run ní Rosie ẹlẹ́sẹ̀ Maradona èyí kan ti dàrẹ́rà èyí kan ìbẹ̀rẹ̀. àwọn yẹn lẹ mọ̀. mi ò mọ̀ àwọn tí mo mọ̀ ni mò ń dárúkọ yìí. Bàrí nìyẹn. Bàrí ni. kí lórúkọ wọn gangan. Ààrẹ Síkírù Àyìndé Barrister Agbájélọlá. bá mi yọ Barrister yẹn. ṣe bẹ́ orúkọ ni. iṣẹ́ Síkíbì ṣe orúkọ ni. mo sọ lẹ́ẹ̀kan pé tó bá ti dìgbà yẹn lọ́ọ́ máa ní ṣe bẹ́ orúkọ ni. bàtẹ́mi náà sọ àwọn orúkọ kan lẹ́ẹ̀kan wọn gbà. orúkọ wo lẹ sọ. mo ti gbàgbé. eléyìí wọ́n ní kẹ́ bá fi kọ̀ọ̀kan tẹ́ bá fẹ́ kọ orin sílẹ̀ ẹ sáré fi kọrin eléyìí náà kẹ́ fi kọ orin. má sóyìnbó lyrics ló máa wọ̀ lóyún. lyrics. má ṣe o. eléyìí kẹ́ fi máa mu omi nìkan. omi nìkan kí n máa fi mutí. ṣé mi lè fi mutí. mi ò mọ̀. ọmọ lè fi mutí. ẹ lè fi mu tíì gbọ́n lẹ́bí fọ́tì. eléyìí ìwé ni látọwọ́ Florence Afilaka. kí ló kọ síbẹ̀ ṣé ọ̀rọ̀ ìrírí ayé ni. àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá. tẹ́ bá kà ó dẹ̀ lè wúlò fún yín o. fún tí o bá fẹ́ gbọ́ Yorùbá dáadáa sí. tẹ́ o bá fẹ́ gbọ́ Yorùbá dáadáa sí. shout out to ẹni tó kọ. shout out to. sẹ́ni tó kọ ìwé yẹn. shout out to yẹn ni. ṣé Yorùbá ni shout out. ó mà ṣe. eléyìí àwọn trophy náà ní ká fún yín lélẹ̀. kí ni kójò má bàa pa mí. kójò má pa yín. ẹ lè wọ gbogbo nǹkan tẹ́ wọ̀ yìí tójò bá pa yín. tó bá rọ̀ kò dáa wọ́n ní ká. that's very tough of them.
mo kí wọn tẹ́ bá ti ṣe a máa jà pẹ̀lú trophy o. Òyìnbó lẹ wá ń sọ bí ọ̀pẹ rẹ̀ yìí. Ó tún fi mú mi. Ó dáa. Skibby, mo dúpẹ́ pé ẹ wá sórí ètò ilé ní adúpẹ́. Tá bá tún fẹ́ ṣe Máṣe Òyìnbó lẹ́kọ̀ọ́, a máa tabako yín ṣe máa wá. Máa wà. Orin Yorùbá lẹ máa kọ. Ẹ ní gbádùn dáadáa o. Èmi á gbádùn o. Kí ni gbogbo èwo ni? Nítorí tẹ́ bá fẹ́ gbádùn délẹ̀, ẹ fún mi láyè láti kọ àwọn èyí tí mo kọ ní Gẹ̀ẹ́sì náà. Rárá. So Yorùbá ní kura. Kò ń ṣe kura Yorùbá nìkan. Ni wọ́n máa kọ lórí. Bẹ́ẹ̀ni. Tí n bá dé orí ìtàgé. Bẹ́ẹ̀ni. Àbí mo gbà orí ìtàgé. Bẹ́ẹ̀ni. So ẹ máa ń pe àwọn tó ń kọrin bíi tèmi báyìí. Wọn ò dẹ̀ ní sọ òyìnbó. Wọn ò ní sọ òyìnbó. Àyẹn máa le o. Onílé. Máa láti wo láti lè máa wọ àwọn orin tí. Mo ti sọ fún Davido pé Yorùbá nìkan náà ló máa kọ. Bire 4 billion ni David Majembi. Davido kọ Yorùbá nìkan ní orí ètò Máṣe Òyìnbó kí ó dójú ti àwọn kan. Yorùbá nìkan lórí ètò Máṣe Òyìnbó. Ó yá. 4 billion ló máa jẹ́ kó ń bí. David aṣọ Yorùbá tó bá apariwo ṣépè. Yàrá ayé pé ẹ̀yin àgbà gbogbo àpò ẹ̀tàn ni. Adúgbò lọ́wọ́ Ọlọ́run lẹ́dùn ààrẹ tó tún jẹ́ ká ṣètò lónìí. Inú mi ò dùn. Ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ bẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹ́yìn tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àbọ̀lá bá. Sí ọlọ́pọlọ tó fi jọpọlọ ọlọ́pọlọ. Gbogbo wọn tó dé lọ́dún tó fi bọ́pọlọ sọ̀rọ̀ lórí ọpọlọ ló ń gbé lọ́pọlọpọlọ. Pẹ̀lọ́pọ̀lọpọ̀ àlàáfíà tí mo gbé wọlé lórí pàdàkọ̀tọ̀kọ̀lọ́pọ̀. Àyíwá o, bẹ́ẹ̀ máa ń ṣe kíní ẹ̀ náà ni mò ń sẹ́yìn jẹ ni. Ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tí ó kà tó wọ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí àbí. Ẹ̀ ń tọ́ bíire nílẹ̀ Yorùbá. Mo wá sórí ètò Yorùbá. Èmi oracle nobody can tackle you, daku, I jump and pass the obstacle. Chop knuckle, get to for oracle. It's a miracle. Ó kà mí lára. Ṣùgbọ́n máa padà wá. Ìpadàbọ̀ Abija yìí. Alekinka Escaladin Dundee. Ẹ ríran o. Ẹ dá mi mọ̀. Mi ò múra yín wálé ni. Jẹ́búra tó yìí. Mo mọ ohun tẹ́ ṣe o. Ṣùgbọ́n máa padà lórí agbára. Máa wá padà wá. Ẹ wà áfigagbága. Ẹ wà mọ̀ pé ẹ̀ ń tẹ́ pàdé yìí. Mo lè ṣe kí má sọ òyìnbó mọ́ tí fi jáde láyé. Fún ẹ ti bí mi nú. Mo lè má fi ẹnu kan òyìnbó mọ́. Ọ̀gá mi. Ọ̀nì kan. Káàmù. Ẹ ṣe ó dàbọ̀ ilé o. Ẹ̀gẹ̀yé kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Máṣe Òyìnbó ń bí. Kamari, Máṣe Òyìnbó. Kamari, Máṣe Òyìnbó ń bí. Kamari, Máṣe Òyìnbó. Máṣe Òyìnbó, Máṣe Òyìnbó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Máṣe Òyìnbó, Máṣe Òyìnbó.